Iṣẹ́ kẹrin la fẹ́ lọ báyìí. Lẹ́tà D la fẹ́ kọ. D rè, D ńlá nì, D kékeré rè. Báwo la ti ṣe ń kọ D kékeré? Ní ẹ̀kan a gbé ọ̀pá síwájú, a gbé C tẹ̀lé, àná ó di lẹ́tà B. Nísinsìnyí a fẹ́ gbé C síwájú báyìí, a wá fa ọ̀pá tẹ̀lé lẹ́yìn, ó máa di lẹ́tà D. Ẹ máa bá mi ká lọ. D, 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 D. Ẹ jẹ́ ká lọ kó àwọn sọ́wẹ́lì, àwọn ìyàwó obìnrin yẹn, ẹ jẹ́ ká kó wá. A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tẹ lẹ́tà D pẹ̀lú ẹ̀ lọ. D pẹ̀lú A ó di dá. D pẹ̀lú E ó di dé. D pẹ̀lú Ẹ ó di dẹ́. D àti I ó di dí. D àti O ó di dó. D àti Ọ ó di dọ́. D àti U ó di dú. Ṣáàrí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mú A tẹ̀lé. A pẹ̀lú dá, àdá, àdà. A àti dé, adé. A àti dẹ́, a àti dẹ́, adẹ. A àti dí, àdí. Adó, adọ̀, adú. Lẹ́ẹ̀kan sí èdà, a ní bímọ èdìdà rẹ o. Èdè, èdè, èdè. Èdè, èdì, onímú ahun, èdì. Èdò iṣu, èdò. Èédú, èédú. Ẹ lọ sínú ìwé yín. Ẹ jẹ́ ká lọ sínú ìwé wa. Ẹ lọ bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìdárayá tó pọ̀. Ẹ wo inú ìwé iṣẹ́ kẹrin nínú ìwé yìí. Iṣẹ́ kẹrin rèé. Nínú iṣẹ́ kẹrin yẹn, ẹ wò, ẹ ti rí dáadáa. Ẹ rí. Tẹ́ bá kọ́ lọ kọ́ bọ̀, ẹ débi àpèkọ àdàbà, àdàbà, àbádá, adó odò, ọba, adébọ̀, àbódo, àbúdù, ọ̀bọ, dúdú, àdùbí, abo adìyẹ. Inú iṣẹ́ kẹrin nìyẹn. Iṣẹ́ kẹrin parí síbẹ̀. Ó ń tán lọ o. Nísinsìnyí, ẹ jẹ́ kí a lọ sórí iṣẹ́ karùn-ún. Ṣùgbọ́n kí a tó lọ sórí iṣẹ́ karùn-ún, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí abídí fún ara rẹ̀. A, B, D, E, Ẹ, F, G, B, H, I, J, K, L, O, mi,
o, ọ, pí, rí, sí, ṣí, tí, ú, wí, yí. Lẹ́tà mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó wà nínú èdè Yorùbá gẹ́gẹ́ ń pè ní álífábẹ́ẹ̀tì nìyẹn. A, B, D, E. Ẹ rí pé àti ńlá àti kékeré A, B, D, ńlá ńlá àti kékèké láti òsókè yìí. A ó lọ sí orí iṣẹ́ karùn-ún báyìí. Lórí nínú iṣẹ́ karùn-ún yẹn láti fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn lẹ́tà tó dàbí ọ̀mbrẹ́là, ọlọ́pàá ọ̀mbrẹ́là. Ọ̀pá ọ̀mbrẹ́là rèé. Ọ̀pá ọ̀mbrẹ́là rèé o. Ẹ wo igi yìí o. Ṣé rí pé tá a bá yọ ewé kúrò lára ẹ̀ báyìí sìn. Tí mo bá yọ ewé kúrò lára ẹ̀ báyìí sìn, ẹ wò dáadáa. Ṣé rí òun náà rèé. Ọ̀pá ọ̀mbrẹ́là ni. Ó yọ ọmọ lọ́tún, ó yọ ọmọ lósì, ó ní iṣẹ́ tó ń ṣe. Àwọn iṣẹ́ tí ọ̀pá ọ̀mbrẹ́là ń ṣe, àwọn la máa tò sílẹ̀ fún wa ń sìn. Já, lá, fà, ta, gé, gbà tàbí gbá, ya. Ẹni báwo ló ṣe rí bẹ́ẹ̀ yẹn? Igi yìí òun rèé. Igi yìí ọ̀pá ọ̀mbrẹ́là rèé. Tá bá fẹ́ fi já nǹkan, tá bá fẹ́ fi la nǹkan sí méjì láàké, òun rèé. Tá bá torí ẹ̀ kodò á fi fa gọ̀ǹgọ̀. Tá bá kọrí ẹ̀ sókè á bá torí ẹ̀ kodò á fi ta nǹkan dànù. A sì lè fi gé nǹkan, a lè fi gbá nǹkan, a sì lè fi ya nǹkan sí wẹ́wẹ́. So nísinsìnyí àwọn lẹ́tà jí, jí, lí, fí, tí, gí, gbì, yí. Ẹ wò, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje. Àwọn lẹ́tà méje yìí la fẹ́ dojúkọ láti kọ́ ẹ̀kọ́ nípa wọn nísinsìnyí. Torí pé ọmọ ìyá ọ̀mbrẹ́là, abẹ́ ọ̀pá ọ̀mbrẹ́là ni gbogbo wọn torí kodò sí, ni wọ́n sorí kọ́ sí. Bá a ti ṣe ń fi ọ̀pá ọ̀mbrẹ́là já nǹkan la ó ṣe nísinsìnyí. Akọ́rọ́ ni. Akọ́rọ́ tá a torí ẹ̀ kodò, òun ni já. Lẹ́tà jí rèé. Lẹ́tà jí, lẹ́tà jí ńlá, lẹ́tà jí ńlá, lẹ́tà jí kékeré, jí ńlá, jí kékeré ló lọ́mọ lórí, jí ńlá, jí kékeré, jí ńlá, jí kékeré, jí ńlá, jí kékeré. Ara àwọn ọkùnrin tó wà nínú kọ́nsọ́náǹtì nìyẹn. A ti ṣe ti lẹ́tà B, a ti ṣe ti lẹ́tà D, a fẹ́ ṣe ti lẹ́tà G báyìí. Ká kọ́kọ́ gbé ìyàwó àwọn fáwẹ́lì sílẹ̀. A,
e, ẹ, i, o, ọ, u. A wá bẹ̀rẹ̀ sí já, já, lẹ́tà já, já, jé, jẹ́, jí, jó, jọ, jù. Ajá, ajé, ajẹ̀, ajì, ajó, àjọ, àjù. Lẹ́tà jí yìí ó wọlé lọ bá àwọn ìyàwó méjèèjì yìí, ó lọ bá wọn sọ̀rọ̀. Ibi tó ti ń bá kálukú wọn sọ̀rọ̀ àti ń ya fọ́tò wọn yìí. Nílé a, ó já, ó jé, ó jẹ, ó jí, ó jó, ó jọ, ó jù. Ẹ lọ sí ojú ìwé yín kí ẹ lọ wo eré ìdárayá jíjá, jíjẹ, jíjù. Ẹ lọ wò níbẹ̀. Ní inú iṣẹ́ karùn-ún, iṣẹ́ karùn-ún rẹ̀. Ẹ ti rí já, jé, jẹ́, jí, jó, jọ, jù. Ajá, ajé, ajẹ̀. Ẹ ti wò wọ́n lọ. Ìjà, ìjé, ìjẹ́, ọjà, òjé, ọ̀jẹ̀, òjí, jọjà, jọjẹ, jújẹ, jẹ́jẹ́, jíjì. Ẹ ti rí wọn lọ. Ẹ lọ wò wọ́n nínú ìwé tó bá àwòrán yìí, tó bá fídíò yìí jáde. Ẹ lọ wò níbẹ̀. Ẹ jẹ́ ká lọ sí orí iṣẹ́ tó tẹ̀lé.